ti dé pèrè fún àwọn ọmọ tuntun wálé ayé. Ọdún ní jẹ́ káwọn òbí má gorí àtẹ bó bá dọ̀dún orógbó àpò. Títí láyọ̀ mọ́ ọ̀dà gọ́jọ̀gọ́jọ̀ ọdún ẹ̀ lòdì àṣẹ ìsàmọ́dún ọdún ayọ̀. Ọdún dùnú ló mọ báwọn ti lọ́lẹ̀ lẹ́dùn mẹ́rin wọn bá. Òwò ní rántí ọjọ́ ní búṣẹ́ gbọ́dọ̀ lẹ́yìn ọ̀gbìn jẹ́ ṣe mọ́. Ìbàrẹ̀ títí dùnú wáyé. Mo fẹ́ ọjà mi wáyé oníjú kókó sọ́kó fóbìrán mo bàbá tó fẹ́ ọlọ́run lọ. Òjòjò ní ìṣòwò kọ́mọ̀lẹ̀ náà jà gbogbo sálẹ̀. Ilé òsì ilé ọ, ọjọ́ ní ìnáwó bàbá láwọn ìta ọ̀. Ó ní rí gbọ́dọ̀ mi ò ṣe fi òun nílò ìgbọ́dọ̀ sí màmá aráyọ̀ títí láyọ̀ kárẹ́lẹ́ àwọn bàbá rẹ̀ tó fẹ́ ọlọ́mọ ìlú kùsá nílé o. Ilé alájẹjọ bí o. Ilé alájẹjọ bí o. Èmi mi wú. Kùsá nílé àwọn ṣe tó tó bọ̀ ọlọ́mọ. Ojo